àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n gbọ́dọ̀ láǹfààní láti forúkọ sílẹ̀ fún ìdìbò ẹgbẹ́ ADC. Ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC nípínlẹ̀ Ondo ti ké sí àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè yìí láti fààyè sílẹ̀ fáwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n láti forúkọ sílẹ̀ fún káàdì ìdìbò alálòpẹ́. ADC ṣàlàyé pé kò gbọ́dọ̀ sí ọmọ orílẹ̀‐èdè yìí kankan tí kò ní láǹfààní láti forúkọ sílẹ̀ fún káàdì ìdìbò. Tẹ́ ò bá gbàgbé, àjọ INEC ti kéde pé àǹfààní yóò wà fún ẹni tó bá ti pé ọmọ ọdún méjìdínlógún àtàwọn tó bá ti sọ káàdì wọn nù láti forúkọ sílẹ̀ fún káàdì ìdìbò bẹ̀rẹ̀ láti ọjọ́ kejìdínlógún sí ọgbọ̀njọ́ oṣù kẹjọ ọdún yìí. Nínú àtẹ̀jáde tí alukoro fún ètò ìròyìn ẹgbẹ́ ADC nípínlẹ̀ Ondo Eniola Olúrótìmí fi síta ló ti rọ àjọ INEC láti rí i pé wọ́n gbé ibùdó ìforúkọsílẹ̀ lọ káàkiri ọgbà ẹ̀wọ̀n káwọn náà lè forúkọ sílẹ̀. Bákan náà ló ké sí àwọn ọmọ ẹgbẹ́ ADC láti forúkọ sílẹ̀ nítorí ohun kan ṣoṣo tó lè fún wọn láǹfààní láti lè bọ́ lọ́wọ́ ìnira tí wọ́n ń kojú látọ̀dọ̀ ìjọba APC nìyẹn.